Roll, action. Ibom, say lo to ni to so. Won lo buya ni mota. Eh, ya ni mota na ko ja yi won. O ko ja yi e. Lo se bu. O didi agbalagba e lo ki mole lo bu. Omo jo ni e bi 80 years ni won. Sojo ori ko ja bu fun. Baba. Mi je ti so fun won na o. Mo la won na gba fun e o. Emi ti mi o to won yi. Ko si ni o to be lati bu mi. Ko da ti fun eleti. Otun bayi wa fi to sisi fun mi pe ti tun fo ni. Emi o ka bi beri je be ni. E gba mi leti otun ti tun. Sendo repair bi sale lesi won bayin saye mi jara ja ngiri. Ko se n to koja ba ile lo temi gbogbo nkan te ko kan a won bi aya ma tanga. Ko mo je emi to gba awon kolo ba te ti te ti gbo ni nkan kan. Ko ba koja yi ngo san san te wo yo ro mo yi la ni. Emi nigba mo bola fun yi ni ta le yi. Ah ah se yi ni Jesu ni. Quadri abile ko se le ba bi ja ni. Mo ba la fun yi oga ti en pe yi ni. Ni ndo da ko mo head side kan kan na ni. So be ni to n ba so lo. Mo me te fara mi gbogbo san san te ko si ni wa ni si ni sin yi ro mo yi la ni. A kan le de fo egbe nu omi gbono bi si ti ni fi ro yi loye. I'm going to go to the house.